Daily African TV. Bá mi gbé Yorùbá lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Bá mi gbé Yorùbá lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Yorùbá nation tiwa. Ohùn Adé là ń gbé lárugẹ. Ọlọ́run ló fi kẹ́ wa. Ohùn Adé là ń gbé lárugẹ. Ilẹ̀ tó ń ṣàn fún wàrà tó yín. Ohùn Adé là ń gbé lárugẹ. Olódùmarè ló fi fún wa. Ohùn Adé là ń gbé lárugẹ. Látọ̀yọ́ tó fi dẹ̀kọ́. Ohùn Adé là ń gbé lárugẹ. Látẹ̀gbà dé Jẹ̀bú. Ohùn Adé là ń gbé lárugẹ. Àkókò àti Èkìtì. Ohùn Adé là ń gbé lárugẹ. Gómìnà Ọ̀ṣun o. Ohùn Adé là ń gbé lárugẹ. Ìkálẹ̀ àti Ìlàjẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Ògùn àti Ṣẹ̀kírì. Ohùn Adé là ń gbé lárugẹ. Gbogbo Yorùbá pátápátá. Ohùn Adé là ń gbé lárugẹ. Báwa gbé Yorùbá lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o. Ohùn Adé là ń gbé lárugẹ. Orílẹ̀-èdè tuntun tó wọlé dé o. Ohùn Adé là ń gbé lárugẹ. Ẹ bá wa gba Akíntóyè lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Sunday Ìgbòho lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Àwọn akíkanjú ọmọ Yorùbá. Ohùn Adé là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá o lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Ẹ bá wa gbé Yorùbá lárugẹ. Ohùn Adé là ń gbé lárugẹ. Ìrèdè o, ìrèdè, ìrèdè o, ìrèdè, Yorùbá nation kóde wọ̀lú ìrèdè. Ìrèdè o, ìrèdè o, ìrèdè, Yorùbá nation kóde wọ̀lú ìrèdè. Lọ́ọ̀bù yín dà láìkì yín dà ẹ pín lọ́ọ̀bù yín láìkì Ìrèdè o, ìrèdè o, ìrèdè. Yorùbá nation ti kórè wọ̀lú ìrèdè. Ìrèdè o, ìrèdè o, ìrèdè, Yorùbá nation kóde wọ̀lú ìrèdè. ẹ ṣe jọ Kò ẹ̀yin sí tẹ́ ẹ àfún fẹ́ wa wa. mọ́ o, ìrèdè. Yorùbá nation ti dé o, ìrèdè. Ló kórè wọ̀lú ó kórè wọ̀ Yorùbá ìrèdè. Ìrèdè o, ìrèdè o, ìrèdè, Yorùbá nation kóde wọ̀lú ìrèdè. Ó yá ẹ pín ká ti wọ nọ́mbà tó yẹ ká wọ̀ ká dẹ̀ bẹ̀rẹ̀ ẹ pín ẹ jẹ́ kó wọ nọ́mbà yẹn tá a bá ti wọ nọ́mbà yẹn à ń bẹ̀rẹ̀ nìyẹn. Ṣé yẹ máa kéèyàn mi pàtàkì kò lè bàjẹ́ fún yó ó lè dì. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a ó rí bóyí máa dára. Orílẹ̀-èdè Odùduwà Abọ́dúnrìn bá mi délé gbáyìjọ kò séwu. Orílẹ̀-èdè Yorùbá Ẹ gbé sókè. ó sì máa dùn sí. Ẹ pín náà. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a ó rí bóyí máa dára. Ẹ̀yin àgbà ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ bílẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè. Kò kàn mí tí gbogbo wa ń ṣe. Ẹ pín náà. Àbí ká fìmọ̀ ṣọ̀kan bílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ṣé yẹ máa wá gbáyìjọ? Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan a ó rí bóyí máa dára. Èèyàn lẹ́yìn. Orílẹ̀-èdè Odùduwà Orílẹ̀-èdè Odùduwà ó sì ó máa dára ó máa dára. Orílẹ̀-èdè Yorùbá Orílẹ̀-èdè
Yorùbá yìí ó sì máa dùn sí. ó sì máa dùn sí Ìlú tọ́lọ́run fẹ́ràn jù. ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sàn fún wàrà àti oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ẹ jẹ́ ká parapọ̀ ká fi mọ̀ ṣọ̀kan a ó rí pé ìmàdà ó máa dà. Yorùbá ẹ ṣe rántí wípé kú tó ń gbójú gba ẹni òwe ló bá fún ni ọmọ Yorùbá ẹ jẹ́ ká fúnra ó ti súnmọ́ ẹgbẹ́ ìpànìyàn lọ́tún ìjínigbé ló sí àgbẹ̀ ò lè lọ sóko oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe wọ́n. Kẹ́mi Bello má wọrí mò ń fọ̀bọ̀ ní parapọ̀ òkà máa balẹ̀ sí sí láìpẹ́ a ó rí kó dẹ̀ máa dára. ẹ gbé sókè. Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí. ẹ pín ó kù díẹ̀. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ẹ ó rí kó máa dára. ẹ pín náà ká bẹ̀rù rẹ̀ kí ló dé. ẹ má fáwọn ọ̀tá láyè o ẹ má fún wọn láyè o wọ́n ti lé wa jáde ní àkáǹtì kan o. ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú sílẹ̀ ọmọ Yorùbá ẹ jẹ́ ká ronú wò àwa ṣáà ní ìmọ̀lẹ̀ adúláwọ̀ ọmọ Yorùbá ẹ jẹ́ fúnra báyé ṣe ń lọ yìí rárá kó máa yé wa ìpànìyàn lọ́tún ìpànìyàn lósì ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀kọ́ wa àwọn àbúrò wa bẹ̀rù ń bẹ wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe Dayọ̀ owó làbí pásítọ̀ díẹ̀ ìṣàkàrà ẹ mà ti ń wà. ọmọ Yorùbá àkókò ti tó ẹ jẹ́ ká lọ sílé ká lọ sórílẹ̀-èdè wa orílẹ̀-èdè Yorùbá wa orílẹ̀-èdè Odùduwà ọmọ Yorùbá ó yá ilé ti yá. Orílẹ̀-èdè Odùduwà ẹ gbé sókè ẹ pín ká bẹ̀rẹ̀. bẹ́ẹ̀ tí ìdè nọ́mbà yẹn ó sì máa ẹ tí ò bá débẹ̀ ni ò ní bẹ̀rẹ̀ ẹ pín ìmọ̀. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan ẹ ó rí kó máa dára. Yorùbá ó lórílẹ̀-èdè mi. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Yorùbá ó lórílẹ̀-èdè. We are starting now. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ tó ṣàn fún wàrà àti fún oyin. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Iná rẹ̀ wá dúró déédéé. Yorùbá gangan lórílẹ̀-èdè mi. Ilẹ̀ wa tó ń ṣàn fún wàrà ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ anthem straight away. ẹ pín. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀-èdè wa. Àgbéga, àgbéga, àgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ní pé láti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká
adúpẹ́ olórin tó bá wa gbé áńtẹ̀mù yìí fún gbogbo ayé gbọ́. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀, bẹ́ẹ̀ náà ni orin yẹn ń kọ sí ìwọ àti èmi. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi níbikíbi tí ẹ ti ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i tí yí orúkọ padà. Ẹ̀yin tí ẹ mẹ́sẹ̀jì wa pé ká má waste time lórí orin àti advert, òtítọ́ ni waste time yín, ṣùgbọ́n síbẹ̀ sí náà ẹ ti mọ àkókò tá a máa ń dé aago 7 ní nírọ̀lẹ́ ìrọ̀lẹ́. Tá a bá ti dé ẹjọ́ ìwà ẹ wá gbọ́n kóròbótò tí mo tiẹ̀ tún fẹ́ tò so that a lè tètè bẹ̀rẹ̀. Ó ní nọ́mbà tá a máa fẹ́ ká dé kó tó di pa bẹ̀rẹ̀ ètò. Tó bá dẹ̀dà bẹ́ẹ̀ ni pé bóyá a fi waste data yín, ẹ má bínú sí wa. Ìfẹ́ náà lẹ fi ń wá, kì í ṣe pé ẹnu wa ló dùn tó bẹ́ẹ̀, kì í ṣe pé bóyá ṣe la mọ̀ ọ́n ṣe tó bẹ́ẹ̀. Àwọn tó mọ̀ jù wá lọ wọ́n pọ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n ẹ decide láti wá sọ́dọ̀ tiwa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ má fi ṣe ìjà, ẹ má fi ṣe ìbínú sí wa. Ẹ jẹ́ ká gbọ́ orin náà, ká kọrin, ká dárayá díẹ̀, torí gbogbo ọ̀rọ̀ tó wà lẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá ó tó rò náà. Tá a bá ní ká máa rò ìbànújẹ́ á máa bu ọkàn wa, a gbọ́dọ̀ dárayá. We have to make ourselves happy. Happiness is free. Ọ̀fẹ́ ni. Ẹ jẹ́ ká gbìyànjú ká múnú ara wa dùn, ká má rò pé báyìí ló ń ṣubú tẹ̀ wá, tàbí báyìí ló wà níwájú tó fẹ́ ṣubú. Ká wá torí yẹn ká wá bara jẹ́ lọ́pọ̀lọpọ̀ nọ̀nọ̀nọ̀nọ̀nọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká múnú ara wa dùn. Mo wá ń bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ wà pẹ̀lú wa lọ́wọ́lọ́wọ́ tí o bá ti bá mi share program yìí, ẹ bá mi share, ẹ share sínú group by groups, ẹ share sí WhatsApp, ẹ share sí Instagram yín, ẹ share sí Facebook, anywhere tó bá ṣe é ṣe tẹ́ lè share dé, ẹ share débẹ̀. Ẹ̀yin tẹ́ wà ní YouTube, ẹ bá wa pín náà. A dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin tẹ́ ti subscribe sí channel wa. Ẹ̀yin tẹ́ ti subscribe síbẹ̀, a fi orí ọ̀fẹ́ yìí a fi ń bẹ̀ yín kẹ́ ẹ bá wa subscribe sí channel yẹn. Bákan náà ni mo tún bẹ̀ yín, second channel wa tí a ti mú àṣà àti ìṣe Yorùbá lọ́kùnkúndùn lọ́pọ̀lọpọ̀. Ìyẹn ní ibẹ̀ àwọn oúnjẹ ilẹ̀ Yorùbá, ibẹ̀ láti máa fi wọn hàn yín. Àwọn àṣà tó ní ṣe pẹ̀lú tourism wa, àwọn ilé ìgbafẹ́, ibi àgbèwáwò, gbogbo ẹ̀ la máa mú wá fún yín títí á dé ibi tí omi gbígbóná àti tútù tó ti ń sun jáde, gbogbo bẹ̀ la máa dé. Àwọn ìwé àkàgbádùn tó ti wà nílẹ̀ tá a ti ṣètò ẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà tá a máa kà fún yín lóríṣiríṣi lọ́lọ́kan ọ̀jọ̀kan. Àwọn ojúlówó ìwé Yorùbá, gbogbo ẹ̀ la máa kà fún yín nínú channel yẹn, Daily African TV ní title ẹ̀. Ẹ bá wa lọ síbẹ̀ kẹ́ bá wa subscribe sí. Àwọn fídíò kan ti wà tá a ti drop síbẹ̀ tó ti wà ńbẹ̀, ẹ lọ bá wa wò, ẹ tẹ̀, ẹ wò, so that kí gbogbo subscription yẹn kó lè máa lọ. Ẹ̀yin tẹ́ subscribe, ẹ bá wa subscribe sí kó máa tẹ̀síwájú, so that a lè máa tẹ̀síwájú nínú àwọn ètò tí a fẹ́ máa mú wá fún yín. Ní agbára Ọlọ́run tó bá tún di ní ọ̀la, a tún mú ètò míì wá fún yín ní Daily African TV. Ìyẹn ni àwọn oúnjẹ téèyàn ń jẹ tí ṣara lóore nílẹ̀ Yorùbá. A ti ṣiṣẹ́ lórí ewébẹ̀, ó wà ní Daily African TV, ẹ lọ bẹ̀. Tẹ́ bá tún wọbẹ̀ lọ, ẹ tún rí eléyìí tí a tún ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé wọbẹ̀ gbágam, ìyẹn àwọn oúnjẹ lóríṣiríṣi nílẹ̀ Yorùbá. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́. Láìpẹ́ láì jìnnà ẹ máa gbúrò wa ní Kọgòsì, ní Ẹ̀rìn Ìjẹ̀ṣà, Òkè Dànrè, Òkè Màríà lọ́kà Àkókó, ibi tí Mósè Orímọládé tọ́lọ́run ti pọ́nlé. Gbogbo ìrìn àjò yẹn Òkè Ìbàdàn, ibi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ rí wa ń bẹ̀ kẹ́ lè mọ̀ pé Ọlọ́run kẹ́ Yorùbá pẹ̀lú nǹkan ìgbafẹ́ títí tó fi dé àwọn coastal line wa, àwọn etí bèbè odò, bèbè omi, tó jẹ́ pé èèyàn ẹlòmíì kan lè kẹ́sẹ̀ léra kó jòkó síbẹ̀ kó lo oṣù kan oṣù méjì á dẹ̀ máa sanwó, ọrọ̀ ajé ìlú á dẹ̀ máa bú. Gbogbo ẹ̀ la máa ṣiṣẹ́ lé lórí, ẹ máa ríran wò, ẹ lọ sí Daily African TV, tètè lọ subscribe síbẹ̀ kí iṣẹ́ yẹn kó lè fast. A dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Now ká wá padà sójú ètò lẹ́kùnrẹ́rẹ́. Yorùbá níbi iṣẹ́ ò pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ jẹ́ kó lọ. À ń dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. In tí a torí ẹ̀ wálé ni o láti sọ pé arise all ye sons and daughters of Yorùbá nation in diaspora. Síwájú mo gbóṣùbà fún yín, mo gbé kudos fún yín pé iṣẹ́ lẹ ṣe. Kì í ṣe tó rọrùn, gbogbo rally tẹ́ ṣe ní nǹkan bí oṣù kan sẹ́yìn sí àsìkò yìí, kudos fún yín, mo gbé fún yín o. Ẹ wo ọwọ́ mi rè, òṣùbà yín rè. Gbogbo ẹ̀yin ti diaspora pápátá ni mo gbóṣùbà fún, pàápàá jùlọ ẹ̀yin ti Amẹ́ríkà. Iṣẹ́ lẹ ṣe o. Ṣùgbọ́n òyìnbó ní try your best and leave the rest.
ṣùgbọ́n àwọn tó tún wá mọ òyìnbó ní ilẹ̀ Yorùbá tó gbóyìnbó díẹ̀ wọ́n wá fi kún wọ́n ní what if your best is not accepted? So mi pé ẹ ti try best yín ṣùgbọ́n ẹ tí gbọ́dọ̀ leave rest báyìí torí pé ẹ tí ìbàdé bí best yín o. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà pàápàá jùlọ ni mò ń bá sọ ilé lọ́wọ́lọ́wọ́. Ẹ tí gbọ́dọ̀ sinmi torí wípé mo fẹ́ fún yín ní àwọn clue kan tẹ́ máa ṣiṣẹ́ lé lórí nísìn ẹ̀yin ti Amẹ́ríkà. Ńgbà tá a pariwo pé ẹ lọ takú síwájú UN. Ẹ sọ pé kí lọmọlúkà ń sọ, ẹ sọ pé irú wótòwótò òdì mo tẹ́lẹ̀ sọ lẹ́nu. Ẹ gbà á, ẹ mú lò, ẹ dẹ̀ ṣiṣẹ́ lé lórí. Ẹ̀yin náà dẹ̀ ń rí sí pé ó so èso rere, ó so èso ayọ̀ jáde. Mo fẹ́ gbàdúrà kan fún gbogbo yín. Irú àbùkù tó kan Buhari níwájú UN kò ní kàn yín o. Ẹ ṣàmì. Ẹ jọba lè fi kọ́mẹ̀ntì ṣàmì ẹ ṣe kí lè mọ̀ pé ṣàmì yẹn dáadáa. Kọ́mẹ̀ntì yín ẹ fi kọ́ àmì. Mo ní irú àbùkù tó kan Nigerian presidency ní United States ní New York. Ọlọ́run ní jẹ́ kó kàn yín. Èmi ṣàmì kò dẹ̀ ní kàn mí lórúkọ Jésù. Àbùkù olóròǹbó. Now ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo gbé kudos fún yín. Mo sọ wípé ẹ kú iṣẹ́. Mo sọ wípé ẹ kú ìfọmọnìyàn ṣe. Now àwọn nǹkan kan ṣẹlẹ̀. Tẹ́ bá ṣàkíyèsí president wa ó ní I will treat them with the language they understand. Ìyẹn àwa o. Ó lóun máa treat wa pẹ̀lú èdè tá understand. Àwa gan wá fẹ́ sọ pé àwa gan ṣe tán a fẹ́ treat ẹ pẹ̀lú èdè tó understand. You won't understand the cruelty, or understand the massacre, or understand the murdering, or you want to be murdering people, or understand the kidnap. You ṣe mọ̀ àmọ́ àwọn nǹkan tó understand tó fẹ́ fún àwa. Àwa understand ẹ̀ dáadáa ó yé wa. That is what you understand, and that is what we believe. You believe that we understand. Now mo fẹ́ sọ fún ẹ wípé àwa gan mọ ibi tí a fẹ́ ti mú ẹ. Ọlọ́run kẹ́ Yorùbá. Bó tẹ̀ jẹ́ pé kò lè ṣe kó àwọn máa lè má sí bọ́lọ́run ṣe dáyé nìyẹn. Kódà nínú ilé ẹni tí Ọlọ́run fẹ́ràn jù ará máa lè ń bẹ̀ tó sì pàpà fi ara ẹ̀ hàn gẹ́gẹ́ bí ọmọ àlè. So ìyẹn òun ṣe tuntun lọ́dọ̀ tiwa. Ẹ̀yin tí ẹ wà ní United States of America ni mo fẹ́ bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ǹjẹ́ ẹ rántí wípé Buhari àtàwọn èèyàn ẹ̀ wọ́n ti fún wa ní wọ́n ní wọ́n là ń dárúkọ wọn ní àwọn sàn ẹ ti lé àkáǹtì wa kan la fi wọnú eléyìí wá àádẹ́ máa sọ ni. Ńgbà bá máa fi open yẹn ẹ á mọ̀ bí tá a fẹ́ bá orí ẹ̀ tì sí. Ṣé rí nígbà tí Nigerian presidency tó gbé corruption wọ́n gbé gẹ́gẹ́ wọ́n gbé gẹ̀ẹ́gẹ́ wọ́n gbé wọ United States of America wọ́n gbé wọ New York City. Mo wá fẹ́ gba ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ wà ní not just Nigeria àwọn Fúlàní lè wà ń bẹ̀ pàápàá jùlọ ẹ̀yin ọmọ Yorùbá. Táwọn ọmọ Ìgbò bá lè ṣe kan ṣe bọ́ǹdẹ̀ ṣe I don't care about that. But ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà ní America pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní New York City. Tẹ́ ẹ rántí pé Buhari àtàwọn ikọ̀ ẹ̀ wọ́n lọ háyà àwọn akátá wọ́n háyà àwọn ọmọ Amẹ́ríkà tí ò ń ṣe ọmọ Nàìjíríà tó ṣàjẹ́ dúdú bíi tiwa wọ́n háyà wọ́n fún wọn lówó $150 for 3 hours pé kàn fi wá protest wọn Nàìjíríà against the protest táwa ń ṣe. Láì ṣe àní-àní àìlówó lọ́wọ́ yìí má fìyà jẹ mí o. Tó bá jẹ́ wípé mo ti ní privilege tí mo jẹ́ citizen ní United States of America single-handedly I will sue Nigerian government. Màá sue wọn yí pé corruption yín ẹgbẹ́ wọ United States. There is evidence. Mo sọ ilé fún yín ní kẹ́ ẹ gbọ́n sí kẹ́ ẹ ṣiṣẹ́ kẹ́ ẹ lọ act lé lórí. I will single-handedly sue them. But why must you come to America to corrupt the good citizens of United States of America? There's nothing like bribing in America. Ẹ ká wọn red-handed níbi tí wọ́n ti ń pín owó àtàṣọ fún wọn. Ẹ rí wọn mú bí eléyìí ni kí lẹ̀ ń wò. Mo ti wá gbé information nìkan wá kọjá de ó lóun lọ sí báǹkì tó collaborate pẹ̀lú wọn. The bank that collaborate with them tó fún wọn lówó tó fi ṣiṣẹ́ yẹn we knew that it has political undertone over it. But irú political power wo l'America fẹ́ ní Nigeria fẹ́ ní lẹ́gbẹ̀ẹ́ America. I want to know the kind of political power tí Nigeria ní
lẹ́gbẹ̀ẹ́ United States of America. Now ẹni yẹn ti lọ sí Bank of America tó pa itú yẹn, ó sọ fún wọn pé I want to withdraw my account with you, I'm no longer interested. First point tí ẹ̀yin ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣe l'Amẹ́ríkà nìyẹn. If you are having an account with Bank of America, it is time for you now láti sọ fún wọn pé I am closing my account with Bank of America with reason. Kẹ́dẹ̀ not reason yẹn síbẹ̀ pé this is the reason. Are you not aware of the genocide going on in Nigeria? Most especially the western part of Nigeria. Are you not aware of ethnic cleansing that is going on in the western part of Nigeria and southwest part of Nigeria? Then why do you collaborate with Nigeria government to destroy or to bug or to corrupt American citizens? The Nigerian people already àti wà nínú ìyà yẹn àti ń jìyà yẹn lọ. Why tell America ṣe tún ṣe gba Nàìjíríà láyé kan wá ṣe irú ẹ̀ fún yín? Ẹ gbé ìgbésẹ̀ lé lórí right now. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà ní America. Mo mọ̀ pé Bank of America kì í ṣe New York nìkan ló wà. It's in New York. Ó wà ní Texas. Ó wà ní Michigan. Ó wà ní Chicago. Ó wà ní Florida. Ó wà ní Ohio àbí bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ẹ̀ ló wà. It's across United States of America. Anywhere you are, if you're having an account with them, let them know the reason. Even bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ní close account yìí, kọ́ halẹ̀ mọ́ wọn ẹ jẹ́ kó rí wọn pé wálé. They will do something. Wọ́n á pe manager tó wà ní ìcháàjì ibi tí wọ́n ti gbé owó yẹn jáde ibi tó ti corrupt issue yẹn. Wọ́n á pe manager yẹn òun gan wá jẹ́jọ́. You must do something. Ọmọ Yorùbá tó wà l'Amẹ́ríkà òun ṣe kékeré náà. Ẹ̀yin fúnra yín mọ̀ in a situation whereby like 1,000 mo kàn fi sọ̀rọ̀ ni o, like 1,000 customers collect the same letter that they want to withdraw, that they are closing the account for this also reasons. Wọ́n á jókòó, wọ́n á túnra mú àràbà, wọ́n á túnra mú, wọ́n á mọ̀ pé dòun bá rè rí díẹ̀díẹ̀. That's just the fact. Point àkọ́kọ́ tí mo ń fún ẹ̀yin ọmọ Yorùbá nìyẹn. Ẹ lọ ṣiṣẹ́ lé lórí, it's left for you. Nàìjíríà lèmi wà. Ẹnu ikú làwa àti wà already. Ikú náà ni ó pọ̀ ọmọ anybody. Àwọn kì í ṣe láwọ̀ Nàìjíríà wọn ò ní kankan fà wá ṣe mọ́. Bọ́n sọ pé kò sí tẹ́ fi wá ṣe. Bẹ́ẹ̀ dẹ̀ gbé wa lọ, ẹ mọ́ gbé wa lọ, kí ni bẹ́ẹ̀ ti bẹ̀ jáde. Ẹ ṣẹ̀ máa lé wa kiri náà. Ẹ lé wa títí tí aṣáwọ̀ inú igbó lọ. Bàbá Èkìtì ti ẹ̀ dín. Ó sọ̀rọ̀ ẹ̀ di ọ̀yà sínú igbó. Sọ mélòó la fẹ́ sọ kí ló ṣe ìyá fẹ́ máa já nìkan láyà. Ẹ̀yin tẹ́ wà ní United States, please share this message. Let it go to the United States people, mostly. Echo, as in petition or whatever, let them know. This is what is going on. And this is the reason. Tẹ́ ẹ ṣe fẹ́ withdraw account, tẹ́ ẹ ṣe fẹ́ close account yẹn. Bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ní close yẹn. Ẹ jẹ́ kí wọ́n ṣáà mọ̀ wípé ìtọ́ṣe yẹn ó kù díẹ̀. Message yẹn máa dọ́dọ̀ government of the United States. I can guarantee you that. That is the point àkọ́kọ́. Ìkejì, ẹ wá group ara yín. Mi ò mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Bóyá Ìjẹ̀bú Association of Ìjẹ̀bú Indigene. Bóyá Association of kìíní kan. Or bó dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ fi ṣe Yorùbá in diaspora. Or Yorùbá Global Directorate. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ group ara yín, ẹ jẹ́ kí group yẹn ẹ gbé Nigeria government lọ sí ilé ẹjọ́ pé wọ́n wá corrupt ọmọ Amẹ́ríkà. Ọlọ́run òkè ló lẹ́fẹ́ fi ṣe Ọlọ́run pèsè fún yín. Amẹ́ríkà òun ṣe níbí yìí ó yàtọ̀ sí Nàìjíríà. Nàìjíríà ló lè sọ pé òun owó kéèsì kiri alẹ́wọ̀jẹ̀ ẹjọ́ kí ló ń jẹ́ kọ́ lọ́ọ́ má jẹ́ erógun ẹjọ́. Sue them to the court. As long as you are a citizen of the United States of America, you must look for the goodness of America. I don't bloody care. Ọmọ Yorùbá ni ẹ, ṣùgbọ́n wọ́n ti fún ẹ ní pálí, o ti gba pálí ẹ. You are a bona fide member. You are a bona fide citizen of United States of America. You must look for the goodness and progress of United States of America. And someone come from somewhere and they are corrupting your citizen, your fellow citizen like you, and you sit down somewhere and you are looking. Ẹ dìde, ẹ sue wọn sí court. Some people will even bring out the money. Owó tẹ́lẹ̀ omi fi mú bí àti òtí ẹ̀jọ́ lójú tó fi ń jẹ bọ́gà.
ó kẹlò mìíràn mú jẹ bọ́gà tóun ni ẹ wá fẹ́ máa sọ pé eléyìí owó yẹn owó wo ló ń pọ̀ àìlówó lọ́mọ fìyà jẹ Ọmọlúkà yìí o màá ti perfect visa mi mo ti dá Amẹ́ríkà màá sùn wọn ni kí ni ìsùn wọn ni kí ni ta ni wọ́n. Who are they? Let me tell you this. Ẹ mọ̀ pé àwọn pípù yìí ọgbọ́n ni wọ́n ń dá, èké ni wọ́n ń ṣe. They are just trying every possible best to distract us. Àwọn gan mọ̀ pé kẹ́kẹ́ ti pamọ́ wọn lẹ́nu, wọ́n mọ̀ pé aṣọ ti bọ́ lọ́rùn wọn, wọ́n mọ̀ pé ṣòkòtò wọ́n ti wà ní ìhòhò, àti vice president wọn o, àti president wọn o, àti minister wọn o, àti PA wọn o, àti SA o, they are all in nakedness. Ọlọ́run ti dojú tì wọ́n. Àbùkù mi ìrírú eléyìí o. Ẹ̀yin ọmọ Yorùbá, mo gbóṣùbà fẹ́yìn ti Amẹ́ríkà yìí o, iṣẹ́ lẹ ṣe o. Ẹ rí pé bọ̀dá wa yìí búbu àbí kílẹ̀ máa ń pè. Ẹ rí pé kò ní tìjú. Tó yẹ kó ní tìjú ẹ kó dá Amẹ́ríkà kó tún wá lọ jókòó, kó tún máa bá Queen of Netherlands, kó tún máa bá ṣe pàdé pé kó jọ ọkọ wá yá wọn lówó. Pẹ̀lú gbogbo situation yìí. Ìrírú eléyìí o. Jọ mi lójú gan o. Ó jọ mi lójú kọjá bẹ́ẹ̀ o. And mind you, point méjì mo ti fún yín o. Mo ń sọ eléyìí pàápàá ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Pàápàá ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà. Mo ti fún yín ní point méjì tẹ́ máa ṣiṣẹ́ lé lórí. Kò wá mọ bẹ́ẹ̀ ìkẹta ó máa lọ sí Netherlands tá à ń sọ̀rọ̀ yìí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá wà ní Netherlands, àwọn kan ń pè ní Holland, ẹ lọ nísìnyí ẹ kóra yín jọ pọ̀. Tẹ́ bá dẹ̀ ti jọ kóra yín jọ pọ̀, àkàìmọye àwọn ọmọ Yorùbá káàkiri orílẹ̀-èdè tán ti kóra jọ pọ̀. Ẹ̀yin yẹn ti Netherlands ẹ tún kóra yín jọ, bójá Amsterdam lẹ ti fẹ́ pàdé, ẹ make sure pé ẹ pàdé kẹ́ ẹ jọ sọ̀rọ̀. Write a very good letter to the government of Netherlands. Warn them terribly that they must not borrow any money to Nigeria. Ẹ lọ ṣe findings yìí. Go and do your findings. Ẹ discover oye tí Nàìjíríà ti yá lọ́wọ́lọ́wọ́ yìí more than 39 trillions. Ní Nàìjíríà ní gbèsè tán jẹ. Ìwọ tó ò sí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ó ti jẹ gbèsè sí Nàìjíríà, ó ti jẹ gbèsè sílẹ̀ díẹ̀. Ẹ lọ mọ̀, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ wà, ẹ má kọ́ ní individual, ẹ parapọ̀ gẹ́gẹ́ bí body kan ṣoṣo, kẹ́ ẹ kọ lẹ́tà yẹn, kẹ́ ẹ fi ṣọwọ́ sí the government of the Netherlands. Ipe àsìkò yìí o pẹ̀lú tó ń lọ yìí, let them know, ẹ kó tiẹ̀ sínú lẹ́tà yín. Aláwọn tó lè bá yín kọ́ tó bá jẹ́ pé ń já wọ́n á kọ́ fún yín. Ẹ̀yin fúnra yín gan àkàìmọye àwọn tó kàwé tó gba master gba PhD inú yín, professors, sit down and write the letter to the government of Netherlands. Let them aware about what is going on in Nigeria. Buhari ń yá owó yìí ó fi ń ṣiṣẹ́ sí north because they know that Nigeria must pay. Wọ́n mọ̀ pé a máa pín, so but àwọn try gbogbo best wọn pé ká tó pín yẹn o káwọn fi gbogbo owó kọ́ sọ Nigeria sínú kólóńbó so that gbogbo àwa south àdírójútu ara wa tá bá tiẹ̀ pín tá bá lọ. Gbogbo owó tó ń yá òun náà fi ń ṣe gbogbo north, wọ́n fi ń ṣe ọ̀nà, wọ́n fi ń ṣe pipeline, wọ́n fi ń ṣe naval base, wọ́n fi ń ṣe railway lọ sí Niger. You knew now. Ẹ̀yin tẹ́ ń wò mí tẹ́ rò pé ṣe ni mò ń sọ tẹnu mi. Ẹ mọ̀ abẹ́ ẹ mọ̀. You knew. It's left for you. Bukola Williams, Ọmọlúkà is now 55 trillion. Ebi ò tiẹ̀ tí ì mọ̀. 55 trillion naira ní Nàìjíríà jẹ́ foreign gbèsè. Ọjọ́ wo lẹ fẹ́ tó bọ́ nínú ẹ̀, ọjọ́ wo lẹ fẹ́ san? Ìrandíran àwọn ọmọ yín, ìwọ fúnra rẹ̀ wà nínú oko ẹrú tó ò lè sìn tán, ìsìnrú tó ò lè parí tí wàá fi kú. O tún fẹ́ fi ilẹ̀ kí ọmọ ẹ̀ tún dé sínú ìsìnrú yẹn kóun náà tún bímọ sínú ẹ̀. Kábà Jesus Christ. Now mo ti sọ fún yín, ẹ bá mi pín kínní náà, ẹ jẹ́ kó lọ. Ẹ pín please. Ẹ má ro tẹ̀sẹ̀ mi pé mo ti kọrin pẹ́ jù. Mi ní máa forí sí tá bá ti bẹ̀rẹ̀ àkàn bẹ̀rẹ̀ straight adé máa sọ̀rọ̀. A bá ti kọ anthem we start immediately. Kò ní máa sórin. Ẹ má bínú.
so ẹ má ro tẹ̀sẹ̀ mi o, ẹ pín o. Now ẹ̀yin ti YouTube ẹ bá mi subscribe kẹ́dẹ̀ pín, please comment and love and like and share. God will bless you. Ẹ̀yin Netherlands ẹ kọ lẹ́tà yẹn gàdàgbà kó lọ sí government of the Netherlands. Tẹ́ bá wá fẹ́ parí ẹ̀ ẹ tún wá jẹ́ kó jẹ́ open letter, ẹ gbé sórí afẹ́fẹ́ kí gbogbo ojú rí. Kọ́mọ̀ yìí pé ẹ ti kọ̀wé sí wọn, ẹ dẹ̀ jẹ́ kó yáyé pé you have copied the government of the United States, of the Netherlands. Ẹ̀yin t'Amẹ́ríkà, mo mọ̀ pé àwọn system kan wà tí Nàìjíríà ń lò pẹ̀lú Amẹ́ríkà ń sìn, ẹ jẹ́ kó yé wọn, ẹ ṣe findings yín, wọ́n lè parọ́ pé owó tá a fẹ́ yá lọ́wọ́ yín ẹ̀yin Amẹ́ríkà weapons ní kẹ́ ẹ fi kó fún wa, ẹ jẹ́ kó yé wọn, ẹ kọ lẹ́tà síbi tó bá yẹ kí lẹ́tà lọ. Ẹ̀yin China ti mú wa lẹ́rú tó wọ́n ti ra Nàìjíríà tán o. Nigeria have been sold to the Chinese, most especially the Yoruba land. Gbogbo ẹ̀yin tẹ́jọ́ ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́ni ẹ tètè lọ mọ̀ pé wọ́n ti ta ilẹ̀ Yorùbá o. China ti rà á o. Seaport yín, airport yín, gbogbo ẹ̀ náà ti ta o. Tẹ́ ẹ̀ bá mọ̀ ẹ mọ̀ ṣe ẹ lọ ṣe findings kẹ́ sọ pé rọ́ọ̀mù pa o. Wọ́n kì í ṣe pàtàkì bóyá gbà kó gbowó wá o. Nígbà tán bá fi yín yáwó kí ló tún kù? Ṣé mọ́ ta nìyẹn? Owó tán dẹ̀ rẹ́dì láti san tó is less for gbogbo yín. Ẹ̀yin lé mọ̀, ẹ̀yin ló mọ̀. Ẹdìyẹ tó ṣu tí ò nùdí ara ẹ̀ ló wà. Ẹni jẹ panla tí ò ta yín ilé mọ̀ ara rẹ̀ ló wà. Kí ni tíá? So ọ̀rọ̀ tó wà lẹ́yìn gbogbo wa lójú ọkàn pátápátá, kò sẹ́ni tí ó kàn nínú gbogbo wa. I will be telling you this. Adàbẹ̀ ni pé bóyá mo kàn ń sọ wórówó tó máa sọ tèmi fún ẹ. Bówó ẹ kó gbọ́, bówó ẹ kó má gbà. Because in tó kan ojú akàn imú ni ṣá. Bó bá dẹ̀ ṣe ń kan imú yóò kẹ́ ẹnu, bó bá sì kẹ́ ẹnu yóò kẹ́ gbogbo ara tó kù. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Ẹ̀yin ti China ẹ tètè jẹ́ kí China máa mọ̀, ẹ pariwo wọn, ẹ kọ̀wé wọn fáyé gbọ́ that Nigeria is at the verge of breakup. So no more country, any country must not borrow any money to Nigeria again. This time, thank you Jacob Ife, we need to be smart. Àwọn ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá smart lásìkò yìí ẹ bọ́ sí ìgbèkùn tó jẹ́ pé àní ìrandíran wa ìkẹrin ìkarùn àní bọ́ nínú ẹ̀. Kì í ṣe pé ohun tó ṣojú gbogbo èèyàn ni, ohun tó ṣojú gbogbo èèyàn ni. So àwa ń bẹ gbogbo yín now láti wá parí ọ̀rọ̀ mi because mo lè má fààyè kọ́ sílẹ̀. Ẹ mọ̀ pé mo sọ fún yín kọ́ tó yí ibi tó yẹ ká gba kọ́ là ń lò yìí because the other line wọ́n ti block ẹ̀ wọ́n jẹ́ kárí yẹn lọ sí. In táwa ń sọ fún yín ni wípé now rally máa wáyé l'October 1st ní ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè káàkiri àgbáyé bọ́n ṣe ṣe ní last year. Ó máa wáyé ní South Africa. Àwọn Italy ti send tiwọn sí mi, Dubai ti send tiwọn sí mi, àwọn Luxembourg wọ́n ti send tiwọn sí mi, àwọn London ti send tiwọn sí mi, àwọn UK wọ́n ti send Dublin wọ́n ti send tiwọn, àwọn America ti send. Mi ò tí ì rí ti Canada gbà mo dẹ̀ ṣọ́ ọ̀pọ̀ máa ṣe, àwọn Cuba mo ti rí, àwọn Brazil mo ti rí, àkàìmọye orílẹ̀-èdè káàkiri gbogbo àgbáyé tán ti máa ṣe protest ní October 1st. Freedom protest, Yorùbá self-determination protest. Ó máa wáyé ní many countries. Ìwọ tó bá jọ ọmọ Yorùbá tètè bèrè sí kó mọ ibi tán ti máa ṣe ti country tó wà. Tó bá jẹ́ Italy ló wà kó tètè mọ ibi tán ti máa ṣe. Bó jẹ́ Germany kó mọ ibi tán ti máa ṣe ti Germany. Bó jẹ́ London kó mọ ibi tán ti fẹ́ ṣe. Bó jẹ́ àwọn ta South Africa wọ́n ní Pretoria náà pé ẹ lọ bẹ̀ kẹ́ tètè mọ̀ pé Pretoria náà ti fẹ́ ṣe o. Àti bẹ́ẹ̀ àwọn tí Amẹ́ríkà fẹ́ ṣe tí wọ́n ní Washington níwájú White House yẹn rẹ́rẹ́ gbọ́dọ̀ ọ̀run káàkiri àgbáyé. Mo ń sọ kinní kan fún yín ẹ náà fi ẹ̀kẹ́dẹ̀ gbà bẹ́ẹ̀. Anytime you are doing your protest ẹ rí i wípé ẹ gbé àwọn international media kẹ́ ẹ gbé wọn wọlé. Either CNN or Al Jazeera or tẹ̀jẹ̀ pé BBC ò ṣe ti. So bó ṣe jẹ́ nìyẹn. Kò sí ọgbọ́n tí gbogbo wa lè dá ju pé we are peaceful people and we will protest peacefully. Ẹ jẹ́ kí gbogbo àwọn orílẹ̀-èdè àgbáyé mọ̀ nísìnyí pé Nàìjíríà o
kò ní pẹ́ wó o. Ẹ má yá Nàìjíríà lówó. Ẹni bá yá Nàìjíríà lówó tí Nàìjíríà bá pín, we are not going to pay that money. Ẹ yà wá pa gbogbo wa ní kẹ́ sọ wá dé irú ni tó bá jẹ́ ní tẹ́ fẹ́ ṣe nìyẹn, because we owe you money. You can't even do that. The worst ni pé kẹ́ lọ sí international court, kẹ́ lọ sí UN, kẹ́ complain. A dẹ̀ ti sọ fún yín àti ń tẹ̀mọ́ yín létí. Ojú yín ò fọ́, etí yín ò di ẹ̀yin country àgbáyé. Ẹ rí wípé Nàìjíríà ò ní pẹ́ pín, kí lẹ ṣì ń yá wọn lówó fún. Why are you lending them money when you knew that Nigeria is at the verge of breaking up? Why are you still giving them loans? Ẹ gbọ́ o, ẹni bá létí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ o. Ọmọlúkà mo wí tèmi o. Àmọ̀ràn mẹ́ta ni mo mú wálé ni mo dẹ̀ ti sọ mẹ́tẹ̀ẹ̀ta fún yín. Àkọ́kọ́ mo ti sọ, màá repeat ẹ̀ kí tó máa lọ sí. Àkọ́kọ́ nínú ẹ̀ ni wípé ẹ kọ́kọ́ kọ̀wé ẹ̀yin tí Amẹ́ríkà ni mo fún. Ẹ sọ wípé ẹ bá Bank of America ṣe papọ̀ mọ́, ẹ fẹ́ withdraw account yín, ẹ fẹ́ close ẹ̀. Ẹ sọ ìdí síbẹ̀. Ìpè kí ni o, Nigeria presidency wọ́n wá corrupt citizens America àti wípé ẹ dẹ̀ rí genocide tó lọ and yet you are supporting them. Can American government open their eyes and see a single citizen of America be murdered mercilessly, be butchered? Will you allow that? Will American government tolerate that? If American government cannot tolerate that, then what is going on in Nigeria? American government must not be in support of such. That is number one. Ẹ jẹ́ kí àwọn báǹkì yẹn ẹ fi wọ́n lókolòkò ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ bá lo Bank of America. Ẹ mi wọ́n lókolòkò ẹ fi wọ́n jìgìjìgìjìgì. Ẹ jẹ́ kó fìlì ẹ̀ yìí pé yes, we mean business. And number two, ẹ̀yin gúrùpù, other group of Ìjẹ̀bú or group of Èkó or group of Ẹ̀gbá or group of Ondo or group of anywhere tẹ́ bá wà l'Amẹ́ríkà ẹ kóra yín jọ ẹ sue Nigerian government. You must sue them to the court for corrupting American citizens. You are a citizen of America. As long as you have been given a green card, as long as you have been confirmed a citizen of the United States of America, you must look for the goodness of America. And someone come from Rift Chito, from a zoo called a country, and come to America to come and corrupt all the citizens there. And you were looking. And you tell lawyer, amòfin l'America, ẹ kóra yín jọ ẹ lọ kóòtù kẹ́ sue Nigerian government pé wọ́n wá corrupt American citizen. That is for you. Ẹ̀yin ti Luxembourg America, Nigeria ń bẹ̀ yín pé kẹjọ kẹ́ yá wa lówó, president wa ń jókòó pẹ̀lú yín, we do agree, we build hospital sí gbogbo state, the best hospital so far. Ni president yín sọ ẹ rí wa bá láìrọ́. Àwọn ìkàlẹ̀ máa ń sọ̀rọ̀ wọn ní ojú àti ebi ènàmẹ̀. Oh my goodness. Ojú àti ebi ènàmẹ̀. Òun lọ̀rọ̀ pẹ̀sí wa. Ọ̀rọ̀ pẹ̀sí Naija. Ojú àti ebi ènàmẹ̀. Òun lọ̀rọ̀ ẹ̀. Ó jókòó ń parọ́ fún the queen of Netherlands or president wọn bẹ̀. Oríṣiríṣi irọ́. So ẹ jọ ẹ̀yin ti Netherlands ẹ kọ ìwé kẹ́ sọ fún gọ́ọ̀mẹ̀ntì wọn bẹ̀ pé ẹ jọ ẹ má ya Nàìjíríà lówó, Nàìjíríà ti pín o. Wọ́n ti pín o, ẹ má yà wọ́n lówó, ẹ ṣiṣẹ́ lé lórí, please, I'm begging you. Paríparí gbogbo ẹ̀, rally tó ń wáyé ní country yìí ní October 1st káàkiri gbogbo àgbáyé, make sure pé o participate, you must contribute, you must do your own quarter. Contribute your own quarter. Rí dájú wípé wọn náà lọ bẹ́ẹ̀ kó o bá wọn participate. Ó dùn mí, kán ní mo rí kí ní tán fi fún ibà èmi náà wá, kò lé kò burú, ìdára méje pàtó méje tọ́ dẹ́ pa. Mama Luka ni ẹ jẹ́rìí mi náà. Ń ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kí ni ń bà wá lẹ́rù, kí ni ń já wa láyà? Kí ló ń bà mí lẹ́rù? Kò wí, ẹ̀rù kò sí nínú ọkàn mi, torí Jehovah ń bẹ láàyè o. Ẹ̀rù kò sínú ọkàn mi, kò sí bẹ̀rù, kò sójo, kò sí anything. Make sure you participate in that protest anywhere you are in the world. Tó bá ti lè gbọ́ pé wọ́n fẹ́ ṣe ní country ẹ̀ bá wọn kópa ń bẹ̀. 2 hours 3 hours tó fẹ́ lò, we are not even talking of a day, and if it is a day tí wàá lò tí wàá yọ̀ǹda kí ọjọ́ ọ̀la Yorùbá lè dá yẹn, kò sọ pé kó má ṣayé, kò sọ pé kó má jẹun, kò sọ pé kó má là. Thank God ọ̀hún yẹn rọrùn ju bí lọ. Ibi ni wàá ti ṣiṣẹ́ 30 days, you work for 30 days in Nigeria here. They will pay you $20.
owó oṣù ẹ nìyẹn. Currently ẹ jẹ́ calculate ẹ̀ fún yín. Currently dollar is 565 naira lẹ́ni 560. Mo fẹ́ sọ salary fún yín kẹ́ lè mọ̀ ní o 565 times $30. Ó jù bẹ́ẹ̀ times $50. Okay, that is $50. You work for 30 days. Your salary is $50. That is 30,000 minimum wage fún yín. So compared to ọ̀dọ̀ yín, you collect your money as early. That is wákàtí sí wákàtí náà calculate fún yín. Tí ẹ bá rí tẹ́ bá miss ọjọ́ kan, owó ni wọ́n á yọ, ọjọ́ kejì iṣẹ́ ẹ̀ tún tẹ̀síwájú. So ẹ dedicate kẹ́ ẹ yọ̀ǹda kẹ́ ẹ ṣe ọjọ́ yẹn kẹ́ ẹ lò kẹ́ ẹ tún lò fún ìran Yorùbá. Ẹ má jẹ́ kó oyè tẹ́ fẹ́ gbà ní ọjọ́ kan ṣoṣo yẹn, ẹ má jẹ́ kó bà yín ní ọkàn. Nàìjíríà lẹ́rú ti lè máa bà wá fún irú kan bẹ́ẹ̀ yẹn pé tí mi ò bá lọ bí iṣẹ́ ó parí nìyẹn. Because ngbọ̀n ọba ló fẹ́ gba 30,000, a graduate tó ń gba 25,000, èló ní 25,000 náà kò tí ì pé $50. Graduate that is collecting 25,000 in a month ní Nàìjíríà is not up to $50. Wá pín kó pín kó mọ iye dọ́là tó máa jẹ́ lóṣù. That means pé approximately per hour ó ń gba 80 cents. Ṣó tiẹ̀ tó bẹ́ẹ̀ gan kò pé 80 cents. So kí là ń san? Ẹ jọ̀ọ́ ẹ yọ̀ǹda ọjọ́ yẹn fún ìran Yorùbá. God will bless you. Ní rí ju báyìí lọ. Sí ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa kópa kí a bá ní ká fi àyè lẹ̀ kẹ́ pè nọ́mbà tẹ́ lè pè sí wọ́n ti bá wa block ẹ̀. So ẹ jọ̀ọ́ àtúrà àti tún bẹ̀ yẹn ṣe so that ká lè tún padà fully in a fully form. Thank you very much and God will bless you. ọmọ Yorùbá tó tọ́jú lówó ọmọ Odùduwà mo kí gbogbo yín mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má wàá gbàgbé mo fẹ́ bẹ̀ yín Daily African TV YouTube channel mi tó kù yẹn ẹ bá mi lọ bẹ̀ ẹ subscribe sí ẹ wo fídíò tó wà ń bẹ̀ ẹ pín ẹ comment gbogbo ẹ lẹ́fẹ́ fi ràn mí lọ́wọ́. Iṣẹ́ tí mo fẹ́ ṣe nínú channel yẹn ó pọ̀ ó tóbi ó fẹ̀. Ta ló sọ fún yín pé Yorùbá ò lóúnjẹ ju àwọn nọ́ọ̀tì lọ? A ní oúnjẹ ju nọ́ọ̀tì lọ. Ẹ máa prove ẹ fún yín nínú channel yẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ ń bẹ̀ lọ bẹ̀ kẹ́ lọ wò ó àti ń post ẹ̀ díẹ̀díẹ̀. Àwọn ewébẹ̀ lóríṣiríṣi láti gbé síbẹ̀. Àrà tá a fẹ́ fi channel yẹn dá àrà tó ní agbára ni. Ẹ̀bẹ̀ tẹ́mi bẹ̀ yín ni pé ẹ bá wa lọ subscribe. Tẹ́ bá débẹ̀ ẹ rí fídíò wò ẹ wo fídíò ọ̀hún ẹ jẹ́ kó máa lọ. Daily African TV ní title ẹ̀ Daily African TV DELI African TV òun lẹ máa search fún ẹ search fún ní YouTube kẹ́ subscribe kẹ́ like fídíò tó wà ń bẹ̀ kẹ́ wò kẹ́ dẹ̀ bẹ́ẹ̀ kó máa tẹ̀síwájú. Lágbára Ọlọ́run àrà tá a fẹ́ dá ń bẹ̀ a máa ṣe kíní ẹ̀ tá a máa gbé jáde tẹ́ máa rí ọjọ́ tá a máa ṣe gbogbo prógámù ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ máa rí. God will bless you. Ojú òní tí ìyẹn Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ kàn sí wa nọ́mbà mi ò tí ì yí padà. Facebook wa náà block nọ́mbà ṣùgbọ́n nọ́mbà yẹn ló wà nínú fóònù tá a fi ń ṣe prógrámù yìí. So tẹ́ bá ní kẹ́ ẹ pè mí for now à ní lè gbé ní tó bá máa mú mi gbé kọ́ yín a fẹ́ parí prógrámù nìyẹn. So tá a bá parí ẹ̀yin tẹ́ bá fẹ́ kàn sí mi ẹ kàn sí mi. Nọ́mbà mi dẹ̀ ní 070 46 09 2484. Again 070 46 09 2484. That is my number. WhatsApp only. WhatsApp nìkan ni omi ò sọ lẹ́ẹ̀mejì. WhatsApp nìkan ní kẹ́ ti chat pẹ̀lú wa. God will bless you. Ọmọlúkà lórúkọ mi ẹ kàn sí wa. Ẹ fẹ́ polówó ọjà yẹn ní tí tẹ́ bá fẹ́ ṣe ẹ kàn sí wa kẹ́jẹ́ ká bá yín. Ẹ̀yin tẹ́ ń tó jẹ́ tẹ́ ń ta wáìnì tẹ́ ń tepo tòróró ta gbogbo ẹ jẹ́ kàn sí Ọmọlúkà ká bá yín pariwo ẹ̀ nínú Daily African TV. Iṣẹ́ tá a fẹ́ ṣe ń bẹ̀ nìyẹn máa bọ̀. Ẹ̀yin tẹ́ ń ta Kampala lóríṣiríṣi. Èyí tó bá ṣáà ní ṣe pẹ̀lú àṣà àti ìṣe Yorùbá